Africa Content TV. Bókìrì tàdó sáyà láwájú. Ẹ kúrò ní òyìn o. Ọdún mẹ́rin ní àwọn lórí oyè. 50 years lórí oyè ní láàmú. Kábíyèsí ọba ọlọ́tọ̀. Epo a máa ké mi eku. Ọlọ́tọ̀ lẹ́yìn ọdún yìí o. Kẹ́ẹ̀tù ṣe 30, kẹ́ẹ̀tù ṣe 40, kẹ́ẹ̀tù ṣe 50, kẹ́ẹ̀tù 60 ló yá pé bàbá yín kábíyèsí ẹ̀. Ọlọ́tọ̀ láyé wájú ọ̀pọ̀ ayé ìgbàgbó. Ọkọ lè ní sùúrù. Ọkọ tó lórí lórí ìdánwò wo lè bàmí ayé. Ọkọ lórí bàdèrè ra ọkọ aláyọ̀ tó ń jẹ́ títí ní ìyá mi ìyáálé. Kò sì rú ọlọ́run. Kò sì rú ọlọ́run. Ọ̀pọ̀ ènìyàn ọ̀sùn lọ́wọ́ káàkà. Kò sí irú ọlọ́run, ọlọ́tọ̀ kò sí irú ọlọ́run, ọ̀pọ̀ ènìyàn sùn lọ́wọ́ kásá. Ọlọ́tọ̀ kò sí irú ọlọ́run, ọlọ́tọ̀ kò sí irú ọlọ́run, ọ̀pọ̀ ènìyàn sùn lọ́wọ́ kásá. Kò sí irú ọlọ́run, ọlọ́tọ̀ kò sí irú ọlọ́run, ọ̀pọ̀ ènìyàn sùn lọ́wọ́ kásá. Ṣàìdá tún ká mọ́ kí ẹ kọrin. Ẹ kù mí lé lọ́wọ́ ọ̀dọ̀ wá. Akóredé mi, àlọ́mísà ìrìbí. Ẹ kù mí lé lọ́wọ́ oṣù dáhùn. Sáìrì ọmọ Tìbàlì. Bẹ́ẹ̀ bá délé ọlọ́tọ̀ tẹ́ ò bá bàbá ń lé. Obìnrin tí a máa kí ẹ máa wọlé mọ́ àbáwọ̀. Adémọ̀tò máa kọ̀ ẹ́ ní gẹ́gẹ́. Ṣùgbọ́n a máa ro gógógógó. Túráyọ̀ a máa ṣe wẹ́lẹ́wẹ́lẹ́. Àìsàtù pẹ̀lú fún àdé ìráyà bàbà. Wọ́n ló má dùn yí o. Ó má dùn yí o. Wọ́n ló má dùn yí o. Wọ́n ló má dùn ní owó tẹ́ ò bá dábí èsì lè. Ọlọ́pàá yóò ṣe ọkọ̀ bíbí àláyọ̀. Ọmọ láti wọ ọlọ́pàá wá sọ́wọ́. Ẹ̀yìn ọlọ́pàá wá ṣe ìgbà. Ògèdègèdè ọlọ́pàá wọn kọ̀ yẹ báyà rẹ̀ ń lé sí omi. Kábíyèsí ìyàwó ọlọ́pàá kan lárẹ́ wájú. Ó sọ́dún èyí rí. Wá ṣe kú pọ̀lọ̀pọ̀lọ̀ ń bá bá ọkọ̀ ọ̀tọ̀ ìṣàtúnrí. Ọkọ̀ sí ti àlàrí. Ọlọ́run ọkọ̀ sùn ọkọ̀ ìṣókàrọ̀. Ẹyẹ ṣẹ́kù kálẹ̀. Ọba wa yìí súnmí súnfọ̀ yìí o. Ilé mo bá dé ẹlẹ́gẹ̀ẹ́jì. Onígbòlá ọ̀nìgbògbò àwórí ìgbìngọ̀ inú ìlú sábà ìgbésà o. Ẹkú kálẹ̀ mọ̀ kí yóò bá ní. Mo bá bá fọ́bì yìí o. Ṣé o sáré ọ̀sìn kọ́gá lèpè kingdom gbogbo padà kiri ìwọ̀n kiri. Ọba Gásùwò Alani Adé tí ń jẹ́ra sátìmí. Ìyá sára sátìmí Alani. Olúbàdé o, sọ̀bọ́n mi yìí o.
balẹ̀ kú balẹ̀ àjẹwàwà ọkọ̀ sókúra àtúrú bàbá mi. Ọlọ́pàá ìjọ ìjọ. Ọlọ́run bàbá àjọ ẹ̀, ọlọ́run bàbá àjọ ẹ̀, àfiyèsí ọlọ́tọ̀. Ẹni máa lọ, kó máa lọ, ẹni máa lọ, kó máa lọ o, ìlú ọ̀tọ̀ ò lè dáwó. Ẹni máa lọ, kó máa lọ, ẹni máa lọ, kó máa lọ o, ìlú ọ̀tọ̀ ò lè dáwó. Ọlọ́tọ̀ ìgbà funfun lóró mi, ìgbà funfun lóró mi o, ẹni bá mọ̀ rẹ̀ tó ká lọ. Ìgbà funfun ọlọ́tọ̀ ìgbà funfun lóró mi o, ẹni bá mọ̀ rẹ̀ tó ká lọ. Ọlọ́tọ̀ orí ọmọ ló sọ̀rọ̀, ìyá sí bàbá bàbá ló sọ bàbá o, ọ̀tá òbèrè ìgbà kó dáa. Ìgbà funfun lóró mi. Ọlọ́tọ̀ yìí bá mi fún lóró mi o, ẹni bá mọ̀ rẹ̀. Orí bàbá ló sọ bàbá, ìyá àti bàbá bàbá ló sọ bàbá o, ọ̀tá ògbèrè wípé kó dára. Ìgbà mi fún ọlọ́tọ̀ yìí bá mi fún lóró mi o, ẹni bá mọ̀ rẹ̀. Ọlọ́tọ̀ ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ o, ìlú ọ̀tọ̀ lè dáwóró. Ẹni máa lọ kó máa lọ, ẹni máa lọ kó máa lọ, ìlú ọ̀tọ̀ lè dáwóró. Orí ọmọ ló sọmọ, ìyá tí bàbá ọmọ ló sọmọ lọ o, ọ̀tá ògbèrè wípé kó dáa. Ìgbà funfun ìgbà funfun ẹni bá mọ̀ rẹ̀. Adúlá orí ọmọ ló sọmọ, ìyá tí bàbá ọmọ ló bọ́mọ lọ o, ọ̀tá òjòrò wípé kó dá. Ìgbà gbogbo lórí mi, ìgbà gbogbo lórí mi o, ẹni bá bọ̀ rẹ̀ kó kálẹ̀. Ọdún bá bọ́lá pé àjàkọ́ nígbàdígbà. Ọdún bá bọ́lá pé. Arúgbó ọgbọ́dà lọ ọjà tó mi. Lálẹ́wájú bí mo dúró bí mo wúre, ire yìí tó ṣàìgbà. Bí mo bẹ̀rẹ̀ bí mo wúre, ire yìí tó ṣàìgbà. Àkókò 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 àrèrè ọba mẹ́rin sọ̀rọ̀. Ọlọ́tọ̀ nípa onílé ṣé káwọn lé o, nípa lódò ṣé ká máa bọ̀ bàbá ń bọ̀ ìyàgò. Ọlọ́tọ̀ ló ń bọ̀, ọlọ́tọ̀ ló ń bọ̀. Ọlọ́tọ̀ nípa onílé ṣé káwọn lé o, nípa lódò ṣé ká máa bọ̀ bàbá ń bọ̀. Ọlọ́tọ̀ ló ń bọ̀, ọlọ́tọ̀ ló ń sọdún. Ọdún èyí nù. Ẹ̀kọ́ sí ọlọ́tọ̀ lórí iwájú. Ọlọ́tọ̀ ní àwòrán. Títí pé
títí gbọ́ títí gbọ́. Àbí bàbá náà kó bí ni. Ibo náà kó bí. Èkó, Ọ̀yọ́, ibo náà kó bí. Ọ̀dọ̀ títí gbọ́. Gbogbo títí gbọ́. Àwọn ọmọ tí wọ́n ti yẹ àti ti wá bí. Títí gbọ́. A ti ṣe ní dábèsì ní dábèsì o. Ṣé ká máa jó náà yàgbá o? Ṣẹ́fẹ́ jó àbí kó máa lọ bẹ́ẹ̀ náà? Kó máa lọ báyìí náà? Ṣé kó máa lọ báyìí náà? Ìtọ́jú márùn-ún sí ẹjọ́. Àwọn èèyàn kí wọ́n láwọn gbádùn lórí ìsìn ẹ̀. Alákùnrin yẹ fún ìkàlẹ̀ èkó. Onídàáni àrùn pẹ̀lẹ́ òṣèkó. Ọ̀pọ̀lọpọ̀ kú balẹ̀ abáni ìyókùn. Ọmọ wa ní sọ̀rọ̀ nílé èkó yìí. Abáni òkun nínú ìsọ̀nà. Ọlọ́tọ̀ wọ́n ń bu kábíyèsí ìgbà wọn. Wọ́n ń bu kábíyèsí ìgbà wọ́n bẹ̀rẹ̀ nínú ọ̀pẹ. Wọ́n ń bu kábíyèsí ìgbà wọn. Ọlọ́tọ̀ wọ́n ń bu kábíyèsí ìgbà wọ́n bẹ̀rẹ̀ nínú àdìmọ́. Ọba tó wáyé, olórí ọjà tó wáyé, tó bọ̀rọ̀ lọ́jà ògùn, kò ní rí ìhùn tó bá. Gbèsè ẹ̀fọ́ máa ń mú ẹ̀, tí wọ́n sì ẹ̀, tí wọ́n fọ́ lọ́hùn. Oṣù ọdún ọdún kan, oṣù ọdún ẹ̀kẹ́ yìí, oṣù ìkẹta oṣù ṣẹ́rin. Oṣù márùn-ún ó tún ṣe mẹ́ta, tóbi dórí méjìlá, tóbi dé dáǹsì, tóbi dé mẹ́rìnlá, tóbi dé ẹ̀ẹ́dọ́gbọ̀n. Iṣẹ́ ọlọ́run ọba nìyàn, wọ́n dúpẹ́ lọ́dọ̀ bàbá ọlọ́run, sáàsì ọba àkọ́kọ́ ọba ẹ̀dúgbẹ́ o, kàbíyèsí ọlọ́run kan. Ọlọ́tọ̀ ilé jẹun. Ọ̀pọ̀ àlè ìmọ̀ṣáàbíàlì. Ọ̀pọ̀ tí ìsì aláyọ̀ ní ọlọ́tọ̀ mọ́ sí ẹ̀ bàbá. Ìbínúbínú tó máa ń rọ́jù ẹni tí ò sí ní àbámọ́.